Hi everyone, welcome to my channel. Gbogbo olùgbọ́ tó ń gbọ́ mi nílẹ̀ yàbí lókè òkun bí gbogbo tẹ́ gbé ń gbọ́ mi, gbogbo ojú tó ń wò mí, gbogbo tá a ti ń sọ̀bọ̀ látàárọ̀, a fẹ́ ṣíra wa létí ká dára wa lẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀ lórí ọ̀rọ̀ náà. Láàárín èmi àti ìwọ, gbogbo tá a ti ń gbọ́bọ̀ látẹ̀kan, ẹ̀kọ́ wo ló kọ́ èmi àti ẹ? Ó kọ́ èmi àti ẹ wípé ká má sọ lẹ́nu. Ọmọ tó sọ lẹ́nu ó ti sú àpò ìyàkọ́. Ẹ má sọ lẹ́nu o. Ọmọ tó sọ lẹ́nu ó ti sú àpò ìyàkọ́. Gbogbo nǹkan ayé yìí apín ni o. Apín ilé ayé yìí ni o. Apín ilé ayé yìí ni o. Apín ilé ayé yìí lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ẹni tó ń taṣu òun kọ́ ló ń tata. Ẹni tó ń tata òun kọ́ ló tún ń tẹyin o. Ẹni tó ń tata kọ́ ló tún ń tòróró. Ṣùwárí pé tó o bá ra aṣu lóòótọ́ tó o níṣu ńlé, dandan sì tún ní fún ọ láti ra ẹyin tó fi jẹ tó bá fẹ́ kó dùn. Adágún pé tó o bá jọmọ Yorùbá tó o jáde nínú ilé tó o lọ gbẹ̀sìn kan wálé, bóyá Islam ló gbà ní àbí Kìrìsìtẹ́nì, dandan o sì tún nídìí ilé tá a ti bí ẹ. Káìsà. Abo ti gbàgbé pé o máa nídìí ilé tá a ti bí ọ ni. Nítorí fi nídìí ilé tá a ti bí ọ rè, ìyàrá mẹ́rin láti bí ìwọ nìkan ṣoṣo lọ́mọ. Ọgbọ́n olúwa fẹ́ fi escape. Tó wá ń tẹ̀lé Jésù tí kì í ṣe pé kò tiẹ̀ nípinnu bá ṣe bí ọ. Ànábì tí ò nípinnu bá ṣe bí ọ, ṣùgbọ́n tó yẹ pé nípa ìrìnàjò ló fi pàdé ẹ̀. Tó bá pàdé ẹ̀ kò sọ́gbọ́n, a lè pàdé ẹ̀kọ́, a lè pàdé ìmọ̀, a lè lọ rẹwà níta, a lè lọ ra oge wálé, a lè lọ gbé ẹwà wálé, a lè lọ kàwé wálé ká dòmọ̀wé. Ìyá rẹ àti bàbá rẹ lè má kàwé rí nítorí láǹfààní àti lọ mú bọ̀ ń tànù. Ṣùgbọ́n ṣùgbọ́n ní bó ṣe kàwé tó dòmọ̀wé yìí, mọ̀ nínú ọkàn rẹ pé dọ́dọ́dọ́dọ́ ò nídìí ilé tá a ti bí ọ ni mọ̀ ìwé yìí fi lè wúlò tó lè sòsè rere fún ọ. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Mo dání má sọnù mọ́ ẹ lọ́wọ́, má jù sọnù. Nínú tó nídìí ni mo ń sọ fún ọ lọ́wọ́lọ́wọ́ ọmọ kóòtù òjìire. Ó nídìí ilé tá a ti bí ọ. Bá ṣe bí ọ rèé. Sórí ìyá rẹ nìkan ṣoṣo, a tún bí òun náà níbi mẹ́rin. Bàbá rẹ nìkan ṣoṣo, a tún bí òun náà níbi mẹ́rin. Wá papọ̀ jàre. Kò lọ sójú ọpọ́n fún babaláwo. Ó ti di ẹ̀rin lọ́wọ́ ọ̀tún, ẹ̀rin lọ́wọ́ òsì, ó ti di mẹ́jọ ẹsẹ̀ tí Ifá fi ń fọhùn. Tí babaláwo bá kókè mẹ́rìndínlógún, ẹsẹ̀ mẹ́jọ ló máa tẹ̀lé. Bí babaláwo bá dá ọ̀pẹ̀lẹ̀, ẹsẹ̀ mẹ́jọ ló máa wò ńlẹ̀. Ṣètò wa rí báyìí pé tí méjèèjì ò bá pé Ifá ọ̀rẹ́ ò lè fọhùn, a lè mórí ọmọ ẹni tí wọ́n ń ṣe. A wo ìdílé mẹ́jọ tí mẹ́rin tí ilé ìyá rẹ̀, a wo ìdílé mẹ́rin tí ilé bàbá rẹ̀, a papọ̀ láfi mẹ́rin tí wọ́n ń ṣe lóde àjàláyé ìjàre. Wá sọ ẹnìkan ṣoṣo tí wọ́n lọ bá pàdé tó jẹ́ ẹ̀sìn, ṣé Ọlọ́run tó wá dá ẹ sílé mẹ́jọ yẹn ṣó ponú ni? Ọlọ́run tó mú wọ jáde láti ara èèyàn mẹ́jọ yẹn. Ọlọ́run ò gọ̀, ó ní nǹkan kan mú ní yàrá méjèèjì tá a ti bí ọ o, má sọ lẹ́nu. Bóyá kò yí ẹ mẹ́jọ tí mo kálẹ̀ yẹn ò yí ọjọ́ ẹ fi láyé ọ. Sórí ní yàrá mẹ́rin tá a ti bí ìyá rẹ̀ rèé o. Ìyá kan, bàbá kan ló bí ìyá rẹ̀. Ìyá kan, bàbá kan ló bí bàbá rẹ̀. Àwọn mẹ́rin yẹn ni wọ́n bí bàbá ìyá rẹ̀. Ìyá àwọn wá bí ìwọ nìkan ṣoṣo. Sórí rí bẹ́ẹ̀, ìyá rẹ tó bí wọn nìkan ṣoṣo ẹnìkan ló tún bí wọn fún o. Sórí ìyá kan, bàbá kan ló tún bí ìyá bàbá rẹ. Ìyá kan, bàbá kan ló tún bí bàbá rẹ. Àwọn náà tún pé mẹ́rin, wọ́n wá bí bàbá àwọn nìkan. Bàbá àwọn nìkan ẹ̀ṣẹ̀ wá bí wọn pẹ̀lú ìyá rẹ. Ìwọ, ìyá rẹ, bàbá rẹ, ẹ̀dì ẹ̀ta ń tawo. Awo mẹ́ta tẹ́nìkan òrílẹ̀ rẹ, ẹ̀lẹ́ gbọ́dọ̀ jẹ́. Bọ́ ṣe ìrìnàjò ayé rẹ láàrin mẹ́ta ilé ẹ̀kẹ́ máa rànnú ẹ̀. Ṣùgbọ́n gbà míì wà ìyá rẹ àti bàbá rẹ
àárín wọn tí ògùn gẹ́gẹ́ ó lè sọ méjì di ọ̀tá àwọn nìkan ṣoṣo tọ́ méjì ó wá di àgbákò fún ọ. ìyá rẹ pẹ̀lú bàbá rẹ nípa ojú kòkò tí wọ́n bá ní nílé ayé ẹlòmíì lè bẹ́ẹ̀ sìn lọ ó lè kó bá gbèsè ayé ìwọ látara ẹ̀sìn wèrè tó lọ́gbà. àwọn méjì tí lè papọ̀ kọ́ sí ẹ lọ́nà látara àtẹnujẹ tí wọ́n wáyé wá jẹ́ ńgbà mìíràn ó lè mú ọ sọnù. báwo lọ́ ṣe wá wàrà rẹ rí ìyàrá ṣẹ̀ṣẹ̀ lọ́ padà sí wọ́n lọ kó mẹ́jọ ọ̀tún mẹ́jọ òsì mẹ́jẹ̀jọ yìí mẹ́rin ọ̀tún mẹ́rin òsì yóò wá di mẹ́jọ yìí ni ó wá sọ ẹni tí wọ́n jẹ́ nínú ayé fún ọ. ọ wà méégún tó yẹ kó o bọ òṣà tó yẹ kó o sìn tó bá wá lọ sí mọ́ṣáláṣí lẹ́nìí tó bá di láàárọ̀ lọ bọ òṣà tó yẹ kó o bọ kó o lè rọ́nà lọ ni. àmọ́ tó o bá kọ̀ tó ní ìwọ ò ní kankan ṣe pẹ̀lú rẹ̀ èyí tí ó ṣẹlẹ̀ rèé tó wá wò nínú odù fàtí fẹ́ fi fìdí ẹ̀ múlẹ̀ fún ọ yìí kó o tó kẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀ nínú ohun tó yẹ ká ṣe tá a bá ṣe kí ló lè ṣẹlẹ̀. ọ padà jẹjẹ tó lódì báyìí ní kó wá jẹjà rẹ ó mọ ní o bó o bá jẹ lódìndí wá sí jẹ tó bá wà ní wèrè bó o jẹ ní wèrè ó sì jẹ tó bá wà ní léwòsàn bó o jẹ ń léwòsàn ó lè sì jẹ tó bá di wèrè tó bá dolo sí tó lò ó lọ́wọ́ mọ́ ọ wà jíṣẹ́ Olódùmarè látara pé òun rìn kiri bí ìgbóná. ta ní bí ọ tó rọ̀ ọ́ pa Ọlọ́run ò lè ránṣẹ́ wá sẹ́kọ̀ọ́ má jẹ dandan má jíṣẹ́ Olódùmarè bọ̀ wá gbọ́pẹ́ nú kò gbọ́pẹ́ nú ìyẹn kù sọ́wọ́ ọ̀nà tó gbà jẹ́ṣẹ́ tó Olódùmarè rán ọ tó bá jẹ ní ojúlówó ọ̀nà tó lọ́wọ́ ń gbà ránṣẹ́ ọgbà iyì ọgbọ̀pẹ́ àwọn àdá ẹ lọ́lá ọwọ́ àjọba tó bá dòde ọ̀rọ̀ wa dẹni yìí nítẹ̀ Olódùmarè tó pé wọ́n lọ rí ìwọ́ bọ̀ rí ìwọ́ jíṣẹ́ tààrùn ọ̀nà ṣe nílé ayé. o sì pé eégún tó yẹ kó o pè ó pò òòṣà tó yẹ kó o pè lákòókò tó yẹ kó o pè wọ́n. láàárín èmi àti ìwọ gbogbo tá a ti ń gbọ́bọ̀ látẹ̀kan ẹ̀kọ́ wo ló kọ́ èmi àti ẹ ó kọ́ èmi àti ẹ wípé ká má sọ lẹ́nu ọmọ tó sọ lẹ́nu ó ti sún àpò ìyàkọ́